Hello, Mama. Hello. Mama Esabod. Eh? Che yin ni e ma. Emi ni. Che le soro mi te wa. Mo le soro. E ku gbadun ma. O se gan ni. Che mo chief woli 3310. Chief woli 3310. Mo se n gbo for the first time oni. Mi o gboruko e ri ni se mo boya speaker ni. Kini? E meni to ma n call awon eyan kiri yen. Ah. E ti mo abi? Tere dudu bayi. Be ni ma, tere dudu bayi. Ah. E mo abi? Eh. Che da voice e mo. No. Iya. Eh. Okay, this is Chief woli 3310. Oh. The proud only one two of the entire 12 kingdom. Bawo ni oko mi? I'm fine and you? Good. Shall I feel everybody wa ma? Be ni mo dupe. Ko de si wahala kankan. Lagbara Olorun. Mo ti e pe yin lale ana. Mi o ri. Ah, mo pe yin. Be mo ti sun. Mo ti e fe wale yin gan lale ana yen. Ki lo de? Omo yin kan lo se be de leni. Okay. Mo fe confirm boye mo won. Kini oruko lady na? Mrs. Shileola ni. Shileola. Benny ma. Emo wabi. Definitely. Okay, kemi to wa ki won pe happy birthday to you, Mrs. Shileola Oluwa Fisayo, footballer away nation. Long life and prosperity. Igba odun 1 minute ni. God bless you mama, ko ni ba je fun yin ma. Okay, okay. Le ma lo eni wale. Oko yin ati awon omo yin lo ni kinkin. Ejo eyen koko ba mi ki won. Happy birthday. Ah. God bless you, dear. Iyi yin po gan ma. Gan repete. Mo de lowo kan ti mo fe fun yin o. Se cash le fe abi transfer? Cash. O ye connect ko imo enikan to le ba yin gba. Okay, okay. Tori owo yen heavy gan o. Alpha. Wala ma sele. Hello. Auntie mi Wumi. Eh? Eyin lo connect mo ko yi. Mhm. Ah, morogo. Ma je ka ya eja. Aya mi o ja, yowo yen lo ja. Ni ona wo. E mo yowo ti mo fe fun yin ni ma. 1.5 million. Rara ma. 500,000. Rara auntie mi. 2005. Rara ma. Tell me. 1-2 ni ma. Ipa ti mi o fe gbo niyan. Ah. O fe gbogbo lada lada yen. Bo mama go ti so po kiri na o. Ma fun elese loju. Oh my Jessica.